àyìnkẹ́ òkìlẹ̀ ní mo rí ìbà fọlọ́hún ọba ni akọ́dá ìyàsẹ̀ dá ọ̀run ni lẹ́ni mo rí ìbà ajúnilọ́ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti ń sọ̀rọ̀ kí n tó mọ̀ ń sọ̀rọ̀ àgbálẹ̀ ìmọ̀júbà ó jàre ọmọdé ilé ìmọ̀ṣẹ́bà ó jàre àyìnkẹ́ òkì mo tún ti dé ọmọ ìyá mọ́rẹ̀ pẹ̀tẹ́ ewu ni wíri ọmọ àlè fúnlẹ̀ ra lẹ́ni ó di ilé òkú àlàkẹ́ o Ajisola ọmọ kẹlẹ́ ojú ogun ni ìyá ń bẹ́kẹ́ ọmọ àjíbọ̀rọ̀ nígbà ìjà olùrèsè o ọmọ fífi ń gbá ọlọ́ra ẹgbẹ̀je àìfi ń gbá ọlọ́ra ẹgbẹ̀fà fífi àtàìfi ń gbá ọlọ́ra ẹgbẹ̀ndínlógún o ayéròǹfẹ́ o onírèsè ọmọ ọba lùgbàjà òkú àlàkẹ́ mọ̀mọ́ bínú pé mo bú yín ọmọ àbídíjẹ lẹ́ńkẹ́ òkú àlàkẹ́ mọ̀mọ́ bínú pé mo bú yín ọmọ àbídí rìtì lábẹ́ aṣọ ọmọ adọ́kọ lójú àgbàrá kíyàn rí ọmọ kan sí ọmọ òtí nǹkan mẹ́mẹ́ bọ́ nǹkan mẹ́mẹ́ láàdì pọ́ńbẹ́lẹ́ Ajisola ọmọ kẹlẹ́ ojú ogun ni òkú àlàkẹ́ tẹ̀mí lẹ́hùn ó bá tẹ̀ ní ohun tí mo bá wá bí jù torí ẹni lọ ọjọ́ kìíní ọjọ́ sí ní jẹ́ tí mò ń rọjà lù gbàjà mo pàdé eku ẹlẹ́rìn o ó láyìnkẹ́ òkín kí ló ń rèéṣe lọ́jà wọn bàbá mi ni mo ní mo fẹ́ lọ rẹ níní ó ní òyìnbá lọ́jà kó mọ̀ bá rẹ níkẹ́ni ní jẹni lára ó bá tún délẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ń rọjà lù gbàjà mo bá pàdé òkú àlàkẹ́ eku ẹlẹ́rìn ó láyìnkẹ́ òkín o kí ló ń rèéṣe lọ́jà wọn bàbá mi mo ní mo fẹ́ lọ rèé ra gbani ó ní òyìnbá lọ́jà kó mọ̀ bá ara ìgbàkígbà bí kékeré sọ ni ìgbà tó délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo ń rọjà alẹ́ àjíbọ̀rọ̀ nígbàjà mo bá pàdé eku ẹlẹ́rìn onírèsé tí ò gbọ́dọ̀ jẹ́ èsè ó láyìnkẹ́ òkín èmi ló tún lọ sí lọ́jà wọn bàbá mi mo ní mo fẹ́ lọ rèé rẹ̀ rú ni ó ní òyìnbá lọ́jà kó mọ̀ bá rẹ̀ rúkẹ́rú àbílálà lẹ́nu ni ẹ wá bá ń ka Ajisola ọmọ àjíbọ̀rọ̀ nígbàjà òkú àlàkẹ́ tó jowú títí tó fẹ́ hùrù jowú dénú gbá oko ni mo ṣe lóko ní ìrèsé o oko ní ìrèsé o mo bá Ajisola lọ oko ní ìrèsé o oko ní ìrèsé o oko ní ìrèsé mo bá Ajisola lọ oko ní ìrèsé